Ambode to fe lo ati gbogbo won ti won tu fe pada lo adua wa ni pe Olorun atawon igbanu mo le aba won se nitori pe gbogbo wa o le joko so governor eni to ba de ma lo sori epo yen o ti je idunu Olorun lo se jo loruko e se jade gbogbo won to ruko won ba jade pe won tu fe pada lo ton ba ma se daada Olorun a gbe won debe abode ti se daada leko e lo wo epe e lo wo everywhere kakiri sugbon eni kan o le se ko te aye lorun o ṣùgbọ́n wọn bá tí ó ṣe inú èmi dùn ayọ̀ mi kún bó bá fẹ́ lọ ẹlẹ́mẹ́ta pàápàá kó máa lọ àwọn tó ní ilé ayé wọn á tì lẹ́yìn ìmọ̀ràn mi fún gbogbo ọ̀wọ́n ìjọba àti àdúrà mi fún ìjọba tó bẹ̀rẹ̀ látòrí kánsẹ́lọ̀ títí dé pírẹ́sídẹ́ǹtì tó bẹ̀rẹ̀ látòrí supervisory kánsẹ́lọ̀ títí dé mínísítà kọmíṣánná gbogbo àwọn board appointment gbogbo ọba tálá ọba táṣẹ ọba takuntakun lóde ìrànjẹ olódùmarè abà wọn ṣe o wọn ò ní ṣì jẹ wọn ò ní ṣì mu wọn ò ní ṣì lẹtẹ o gbogbo ohun tí ara ìlú ń fẹ elédùmarè kò bá kó sí wọn nínú elédùmarè pàṣán tó fi ń nà wá nàìjíríà yìí ó ti tó o ẹ bá wa dá ẹkùn pàṣọ yẹn o kẹ bá kó sí president inú kẹ kó sí senate inú kẹ kó sí wọn gọvanọ inú kan ṣe ìfẹ àwọn ará ìlú ìfẹ àwọn ará ìlú kí inú ìlú dùn o lè bí lénìí wọn ń pààyàn lọla àfẹ yẹn ẹsìn òní ká pààyàn kò dẹ sí òfin kan tó ní dandan tó o bá ṣe ẹsìn mi ò lè lọ ẹsìn tó bá hùn yàn ló ṣe nígbà tí o bá ti pààyàn ẹ má jẹ ká wo ago alágo ṣiṣẹ ìfẹ ìdùnnú la fi ń lò ní nàìjíríà haúsá máa fẹ yíbò yíbò máa fẹ yorùbá yorùbá máa fẹ haúsá ṣé ó tún yẹ pé ọmọ tún fẹ sọ pé haúsá lọkọ mi kẹrù tún máa bà pé yé ṣé tó bá tún mú lọ sọrọ ṣé wọn ní lọ bẹrí ẹfọ ògùn lọhùnún so gbogbo ọmọ eléyìí abẹ gbogbo ẹyin ìjọba ẹyin tẹ tún fẹ padà lọ jẹ kí ọlọrun kó kàn ẹ wo tọlá ọlọrun kẹ wo gbogbo igbárùn mọlẹ kí ẹ jẹ kí ẹ ṣe ètò kó tùbà kó túnṣe kí nàìjíríà kó rójú kó ráyè o ìlú èkó ò ní bàjẹ o ìlú nàìjíríà ò ní bàjẹ o gbogbo àgbáyé náà ò ní bàjẹ o ní gbogbo àgbáyé ìjọ amabijó ayọ amabayọ o à ń jagun níbí à ń jagun lọ́hùn-ún ìlú kan a lè wọ ìlú yìí ló ṣe wọ ìlú kan ni ká má wọ gbogbo òru ni kó máa ṣe wọ fún wa o ní gbogbo ìgbàkigbà tí a bá ń rìn kí gbogbo nàìjíríà àti gbogbo àgbáyé kí ètò ìdùnnú ètò àlàáfíà ètò tó máa jẹ́ kí ọmọ agbórúkọ wa ní nàìjíríà káàkiri àgbáyé ní dáadáa ní rere tó jẹ́ pé gbogbo ọmọ nàìjíríà tó bá dé ẹ́mbásì kan kó òun lọ kó tó sọ̀rọ̀ wọ́n ti ní kó lọ́ọ́ ti fún fífísà irunmọ́lajù kan tó ọ̀tún irunmọ́lajù kan tí ó ti kó wá bá mi wọ ọ̀wọ́n sínétì wọ́n bá mi wọ ọ̀wọ́n gọ́fúnà ó bá mi gbé wọ ọ̀wọ́n pírẹ́sídẹ́ǹtì àti ọ̀wọ́n tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ọ̀wọ́n aṣòfin wa kí ìlú wa túbà kó túṣe tóní tolúwo tó fẹ́ ní tòjúgbọ̀nà ọ̀rọ̀ tálógú bá sọ kẹ́yìn ó ti dègún ó ti dàṣẹ gbogbo ládéládé gbogbo lóye lóye mo ṣèbáyé o orí adé ẹtún bẹ ṣe o nítorí pé ẹyin orí adé náà èyí tẹ ń ṣe ń bẹ lójú òun o nítorí pé tẹ bá rí gọ́fúnà kan tó ti gbowó wá báyìí sìn ìsọkúsọ lẹ máa sọ ohun tí ò yẹ kẹ jẹ lẹ máa jẹ tó bá yá tó bá rẹ̀dí pé gọ́fúnà yẹn wá ń gba ilẹ̀ yín wá ń fẹ́ gba ẹ̀ náà yìí ẹ̀ ní ẹ̀dẹ̀mọ̀pọ̀ wọ yín náà dẹ̀ ni o ẹ ṣètò kó dá o àwọn òṣìwájú wọn ṣe kó dá ni o èrò ẹ̀yìn náà kó wá tó ètò náà kó wá tùbà kó wá túṣẹ o ohun tá a bá ṣe lénìí ọ̀rọ̀ tán ni lọ́la o kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o tó àbàwọ̀n èṣù.